jókòó bàbá. Àbíkẹ́ wáàyìn. Ẹ kú jókòó bàbá. Bàbá rẹ̀ ń kọ́. Ó wà. Bàbá òun gba kínní. Wọ́n fi pamọ́, èmi náà ń jẹ ní o. Ẹ ṣé bàbá. Wọ́n gbọ́ bàbá. Èmi ẹ̀ka mo fẹ́ pàrọ̀ sí bàbá rẹ̀ lẹ́nu. Ilẹ̀ mo pè. Èkó ògbèrò pa mí. Mo ti mọ orúkọ táwọn ìjà àrò ògbèrò gbé mi dé. Òní ń kú, ọ̀la ń kú, ẹnu àtẹlẹsẹ̀ fún kòkòrò jù. Ilé! Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣe? Kí ló mọ̀? Kí ló mọ̀? Ó fún ọ nìkan jẹ. Ìfágbèmí! Èmi tí mo lọ sápòkù tí mo dúró dogun tí kẹ́ tó gbé àdúgbò gbé. Àjọkẹ́ máa sọ tí màá ti sọ gbọ́. Mo sọ tí màá ti sọ pé olúwìkì ló kọ́kọ́ jáwé. Olúwìkì ló kọ́kọ́ jáwé. Ọ̀sẹ̀ ìbíkì ló kọ́ wá gbò. Ọ̀sẹ̀ ìbíkì ló kọ́ wá gbò. Ọ̀nà máa jí pàkó kù kọ́ ló lè gbé ọmọ lọ fún wọn. Ọmọ ló jí.